fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ire wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Babagbagede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí wa kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Bó ti ṣe lọ ní ìlú wa, òun náà ní ta ní kí a tó mú wá sójú ìwòran yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, òun náà la ṣì wá o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ wa lásìkò yìí, láyé yìí tá a wà yìí nísìnyí. Lélẹ̀ tó jẹ́ pé ìyàlẹ́nu ló jẹ́ fèmí báwọn ọ̀dọ́ ṣiṣẹ́ ń hùwà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Oríṣiríṣi ìgbésí ayé làwọn ọ̀dọ́ yìí ń lò. Èyí tó pa bàbá ẹ̀ fúnra ara ẹ̀, èyí tó jẹ́ pé ẹbí ẹ̀ ni ó pa, èyí tí ó sì pa girlfriend, èyí tí ó fàwọn èèyàn ṣòwò láti lóríṣiríṣi bẹ́ẹ̀. Lásẹ̀ tó kọjá ká àwọn ibi tí ìṣubú ti dé báwọn ọ̀dọ́ wa yìí. Ìmí látọ̀dọ̀ ìyá sí bàbá, torí pé wọn ò jọ gírí mọ́, kò jásọṣepọ̀ láàrin wọn mọ́, broken home, ìyá ti kó lọ, bàbá ti fẹ́ yàwó mi. Ìmí ọ̀rẹ́ tọmọkùnrin yìí kó ni. Ìmí ìjọba ló fèlè ẹ̀, bí ìlú ṣe rí ló jẹ́ kóhun má jẹ́ èèyàn ti ẹ̀ jẹ́jẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtoríṣiríṣi. Ìmí iléèwé tó lọ ni, ibẹ̀ lọ̀rẹ́ ti gbá mú, kọ́tìmẹ́bà ní mí, kéré kan ní mí lẹ́ẹ̀ máa gbọ́. Ìmí apanilẹ́kúnjayé tá à ń pè ní yahoo ló ń ṣe. Kí ló wá fà á? Gbogbo àwọn tó fà á làkàyè. Aburú ẹ̀ ti wá jáde níkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ń fele ìwọlé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí òun lọ́wọ́ tẹ ọmọ kékeré kan, ọmọ kéńkélé tó léwájú àwọn tí wọ́n ń gbébọn. Wọ́n ní ọmọ ọdún 16 nípínlẹ̀ Rivers. Lánàá òde yìí òun ni wọ́n rí ọmọ yìí mú. Olólórí àwọn adigunjalè, ọmọ ọdún 14 years, ọmọ ọdún 14. Wọ́n láwọn vigilante group, àwọn ni wọ́n mú ọmọdékùnrin yìí. Wọ́n ní ó ṣẹlẹ̀ ní Ìkwéré road ní mile 1 axis ní Diobu ní Port Harcourt, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Wọ́n ní the local vigilante known as Diobu Security Services, wọ́n ní àwọn ni wọ́n fi léde pé àwọn mú ọmọkùnrin kéńkélé kan o, lélẹ̀ tó jẹ́ pé òun ló léwájú fún àwọn 3 míì tí wọ́n jọ jẹ́ adigunjalè ọmọ ọdún 14. Ẹ gbé fọ́tò yẹn kúrò, bí mo ti ń rí gan ẹ̀rù ń bà mí. Ọmọ ọdún 14 òun ni ó léwájú. Wọ́n ní ọmọkùnrin náà ẹ tó jó lórí àwọn fìjìláńtẹ Amatari, wọ́n ló ṣàlàyé pé àwọn gbọ́, wọ́n ní àwọn gbọ́ tí ẹnìkan tó pe àwọn tá à ń pè ní distress call. Wọ́n ló pe àwọn pé wọ́n ti jà òun lógun, wọ́n ti jà òun lólè o. Wọ́n níbẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé àwọn gbìyànjú láti rọ́wọ́ tó àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n tó yà wọ́n lẹ́nu ni pé olórí àwọn tí wọ́n jẹ́ adigunjalè yìí ó jẹ́ ọmọ ọdún 14 péré. Aburú àkọ́kọ́ rí, ọmọ ọdún 14. Nígbà tí wọ́n mú ọmọ yẹn, tí wọ́n bá bi léèrè báwo ni ilé yín ṣe rí, yẹ ń kọ́ bàbá ń kọ́,
ẹ̀rí tí ó sọ pé nínú kó níyà òun ti kú tàbí ìyá òun ò sí lọ́dọ̀ bàbá òun tàbí wọ́n ti rìn lọ kò yé òun. Ní tí broken home tó máa ń ṣe rèé o. Then ẹgbẹ́ kíkó ní tó máa ń ṣe rèé. Ẹlòmíì àwọn ẹgbẹ́ tó ń kó àwọn ni wọ́n kọ́ bí ó máa fa kinní. Ẹlòmíì ẹgbẹ́ tó ń kó ni ó máa introduce ẹ̀ sí bọ́n tí ń digunjalè bí irú tọmọ ọmọdún 14. Ẹlòmíì kó pa bàbá ẹ̀ wọ́n á ní kó lọ pa bàbá ẹ̀ wá torí pé ó ti mú kinní tàǹwì orí ẹ̀ ti dàrú gan kò mọ anybody ṣe làwọn èèyàn máa dàbí eṣinṣin lójú ẹ̀. Ẹlòmíì sì kàwé ó gboyè rẹpẹtẹ àmọ́ ńgbà tí ò wá ríṣẹ́ òun náà ti dára àwọn ẹni tàǹwì yìí. Wọ́n á ti kọ́ bí wọ́n ti ń tẹ fóònù ó yé yín wọ́n ti lè fi fóònù pa àwọn èèyàn nígbé. Wọ́n pera wọn yahoo àwọn alọ́kó ló ń kígbe àwọn apanilẹ́kúnjayé olè ló lè jẹ́ àdàpé olè ní jẹ́ yahoo. irú broken home bẹ́ẹ̀ ni gbogbo wa rí tó ṣẹlẹ̀ sí Mobahd. ṣé gbà pé àsìkò kan ti ẹ̀ wà tí wọ́n sọ pé ìyàwó tí bàbá Mobahd fẹ́ ó láàmà mọ́ Mobahd lórí lélẹ̀ tó jẹ́ pé òun ló fà á tí bàbá Mobahd tó fi lọ gbalé fún Mobahd ń ta ibẹ̀ láyé ti gbà á ló fi rìnrìn tó lọ kó sọ́wọ́ Naira Marley tó kọ iṣẹ́ gan iṣẹ́ bá àti mu dírọ́ọ̀gì. Ẹlòmíì wà obìnrin ní pàṣẹ nínú ilé kì í ṣe pé lẹ́yìn dàrú kì í ṣe pé wọ́n kọra wọn àmọ́ ìyàwó ní pàṣẹ ni ó sì bímọ. Bọ́kọ bá sọ ha òun á sọ z á ti ṣe bíi tiẹ̀ lórí z. Bọ́kọ bá sọ̀rọ̀ àní kó gbẹ́nu sọ́hùn irú ẹ̀ wà láyé tó tọ́sà tí mo ti rí ni òní ò máa pàṣẹ nu ó yọkọ ọkọ sì lówó lọ́wọ́ ìmíì wà òun ni breadwinner òun ni ó máa bọ́kọ bọ́ báwọn ọmọ torí a máa fi gbágbọ́n kọ lórí ni ìmíì dẹ̀wọ̀ ọkọ lówó lọ́wọ́ ṣiṣẹ́ òun lówó ẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ìyàwó yẹn bóyá fẹ̀tọ́kọ ní sí ọkọ ti wá gbà láyé ó ti wá jẹ gàba. Ìmíì wà ọkọ ni ó máa pàṣẹ bó ṣe hùn tí ò ní ráyè tìyàwó ráyè tàwọn ọmọ tí ilé ò fi dàrú. Irú ẹ̀ mo fẹ́ fi hàn wáyìí ẹ̀tẹ́jú yín lẹ̀ kẹ́ ẹ wo tútọ́ ọmọbìnrin yìí ń pa mò ń bọ̀. mi láìkì gbọ́ bí ṣe ṣe yìí o mi láìkì bí ṣe ṣe yìí o mo ti ń bá ẹsẹ̀ látàrí torí wíìgì òṣì kọ́ wàá máa ṣe bí mi láìkì ẹ o. kí ló tó fídíò mi. ìṣe ní fídíò ẹ mo ń fi àtàrí fídíò káwé kí gbogbo ayé rí mi láìkì ẹ kí ló máa ṣe náà ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ kí ló máa ṣe náà ó máa ń da omi sí bẹ́ẹ̀dì. tó kọ̀ tí píkò ṣe bá. mọ́mí kí ló ṣẹlẹ̀. tí má bẹ̀rẹ̀ sẹ ẹ má ní mo ti bẹ̀rẹ̀ o. ó dẹ̀ ń da omi sí bẹ́ẹ̀dì torí wíìgì òṣì torí wíìgì. mi ò béèrè kan tó pọ̀ jù àwọn ẹgbẹ́ mi lo wíìgì mo ní pé kó ra wíìgì fún mi mi béèrè kan tó pọ̀ jù mi béèrè kan tó pọ̀ jù lọ́wọ́ ẹ̀ àwọn ẹgbẹ́ mi lo wíìgì ra wíìgì fún mi olóòní rẹ̀ ó wá dé wá ló fẹ́ fún mi. bẹ́ẹ̀ ta rẹ́sì ló fi ń dábẹ́ ilé rẹ̀ kí ló ṣe. ìmọ́lẹ̀ gbà kò sí wàhálà ìmọ́lẹ̀ gbà gbà kọ́ mo dára ní kò sí wàhálà ó da omi sórí bẹ́ẹ̀. mọ́mí. kí ló bá fa gbọ́dọ̀ lọ́bìsì yìí. máa lọ sẹ́yà máa lọ. mọ́mí ibi tẹ́ máa sùn sí. ẹsẹ̀ kan fún ẹ̀ lórí bẹ́ẹ̀dì yẹn náà kó lè bẹ́ẹ̀ kájọ wá sùn sí. mọ́mí. ṣé o ní sìn ibo ni ká kì mí wa máa lọ lọ́ọ̀dà lẹ̀ yìí mi kájọ wá sùn. máa lọ lọ́ọ̀dì máa fẹ́ lẹ̀ mí fẹ́ wà náà. àwọn ẹgbẹ́ mi lo wíìgì. mi ní fọwọ́ àwọn ẹgbẹ́ mi lo wíìgì lárọ́ lo wíìgì olówó ńlá. ráwíìgì olówó ńlá fún mi kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ní mi ìbéèrè kan tó pọ̀ jù lọ́wọ́ ẹ̀. ráwíìgì olówó ńlá fún mi èmi náà fẹ́ lo wíìgì èmi náà fẹ́ jọyàn láyé ráwíìgì fún mi ò lè ló máa rà. ṣé àwọn èèyàn kan ló lo wíìgì 500,000 ló lo wíìgì 1 million ṣé mo béèrè wíìgì 1 million 360,000 ìmọ̀lẹ̀ ṣe fídíò káwọn máa rí ọwọ́ mi lójú àwọn èèyàn ń wẹ̀ o ọwọ́ mi lójú. ó dẹ̀ ta ó da omi sórí bẹ́ẹ̀ torí wíìgì torí bọ́ọ̀sì lọ fò tó ń gbé kiri báwọn rí.
Màá kò lè mí ní fọ́ọ̀kù. Mọ́mí kò wá ní ìgẹ̀dà mi sórí bẹ́ẹ̀dì. Mi wà ní Ìgẹ̀dà mi sórí bẹ́ẹ̀dì. Mọ́mí. Mi ìbéèrè nǹkan tó pọ̀ jù. Mi ìbéèrè nǹkan tó pọ̀ jù. Èló ni 360,000 naira. Èló ni 360,000. Àwọn èèyàn kan ló lọ wíìgì 2 million. Má wọrí. Èló ni 360,000. Níbo ni káàkiri wà? Ó wà lórí dáínì. Wàá ṣubú bí o máa wo. Ó wà lórí dáínì. Má lọ sọ tẹ́sí. Dáàdì bò lẹ́ ń lọ. Má wọrí. Ilé ẹ̀jẹ̀ kó máa lọ. Lọ bá wọn àlẹ́ máa lọ. Tí o bá gbé kámẹ́rà òṣìṣẹ́ gbó ẹ̀ bá fọ etí ẹ̀ fún ẹ. Tí o bá gbé kámẹ́rà burúkú kó wájú mi. Mọ́mí. Ẹ jẹ́ ká ká gínú gbòòrò ìbẹ̀rì. Kí ni mo béèrè? Ṣé mo ti béèrè nǹkan tó pọ̀ jù ni? Ó wá dé wọ́n ní òun fẹ́ sùn. Ibo ló fẹ́ sùn sí? Ibo ló fẹ́ sùn sí? Mọ́mí kò wáyé kí dání sórí bẹ́ẹ̀dì. Kò yẹ kí dání sórí bẹ́ẹ̀dì ìgbà dáadáa. Mọ́mí ẹ gbọ́lẹ̀. Ó wá dé wọ́n lò. Píkú ẹ̀rọ ra. Ìjọba má ṣubú máa lọ. Má ṣubú máa lọ. Wọ́n lòun fẹ́ sùn. Má ṣubú. Mọ́mí kò wáyé kí dání sórí Àníkù má ṣubú máa lọ. bẹ́ẹ̀dì. Má fọ etí ẹ̀. Má ṣubú máa lọ. Máa lọ. Filẹ̀. Ta ló máa bẹ́ẹ̀ ṣí gèètì? Dáàdì. Ta ló máa bẹ́ẹ̀ ṣí gèètì? Ò ní lọ kankan. Dáàdì mo lẹ́ ń lọ. Ta ló máa bẹ́ẹ̀ ṣí gèètì? Ta lẹ́ rú ẹ̀ tó gbé síbi tó máa bẹ́ẹ̀ ṣí gèètì? Dáàdì mo lẹ́ ń lọ. Lálẹ́ ṣó ti rí. Daddy, you don't have to do this. Daddy, please, don't go. Oh my God. Daddy, Daddy, want love Coco. Daddy, want love Coco now. Daddy, please, don't touch her. Mom, Daddy, Joe. Daddy, Joe now. No, Daddy, I'm not lost to go. Daddy, you are not going anywhere. Daddy, I'm not go. I'm not lost to go now. Daddy, Joe. Daddy, Joe. No, Daddy, Joe. Please, Daddy, Joe. Daddy. Ilé kan rèé o. Ẹ̀yin obìnrin ṣe bó ṣe yẹ kó rí rèé nítorí wíìgì tó ń dàbò rí kí náà fẹ́ gbà ń bẹ̀. Bọ́bìnrin míì ṣe máa fọwọ́ ara ẹ̀ balẹ̀ ara ẹ̀ jẹ́ rèé. Bọ́kùnrin yẹn bá decide láti kú ònú ilé fóun àtàwọn ọmọ ẹ̀ permanently. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ara bàbá lọmọ ti kọ́. When there is no man there, ó parí. Ọmọ yẹn máa láàkì ẹ̀kọ́ yẹn. Ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ara ìyá lọmọ nídìí láti kọ́. Nígbà tí ò bá ti sí ìyá ń bẹ̀, ó parí. Ọmọ ò ní ẹ̀kọ́ yẹn, ó máa láàkì ẹ̀. Ló ṣe jẹ́ pé Ọlọ́run tó ṣe wá lákọlábo ó yé Ọlọ́run mọ ohun tó ń ṣe. Fídíò yìí gbà tí mo wò, mo kọ́ rò pé àbí fíìmù ni wọ́n ń ṣe ni. Ẹni tó sẹ́ndì ẹ̀ sí mi ní ó ṣẹlẹ̀ real life ni o. Òun wá post ẹ̀ sí TikTok, ó wá sẹ́ndì ẹ̀ sí mi náà pé kí n wò ó. Carry product of broken no. Bàbá Mobahd náà jáde, òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọdún ó padà bẹ̀bẹ̀ ó pé kán dáríjì òun, kọ́mọ Nàìjíríà dáríjì òun, rísì tó fi tètè ní kán lọ sí ọmọ yẹn rí. Bóyá ọmọ yẹn bóyá ìbá àti ìmákù báyìí ọ̀dọ̀ nígbà tó ní kálukú ó lọ ti wà lákọọ́lẹ̀. Àsìkò tọ́mọ yẹn nídìí ìyá láti bá sọ̀rọ̀ kò sí. Bàbá nìkan ló ń rí. Bàbá kẹ̀rẹ́ bàbá gbogbo ayé ni. Bàbá mélòó ló ṣe pé jókòó bá sọ̀rọ̀. Ìtókọ́ṣẹlẹ̀ bàbá lọ bẹ̀ olóhùn lọ bẹ̀ Ramali. Òun tẹ̀ mọ̀ pé ó rìkọ́ọ̀dù òun. Tó bá jẹ́ pé ọmọ yẹn kó má di tó dà ní, kóhun náà má ti kẹ́ẹ̀dọ́ yẹn gbẹ́ ni. Àìmọye tó ń kọrin peacefully tí ò dọ́yìn ẹgbẹ́ kankan tó dẹ̀ ṣoríire jẹ́jẹ́. Kódà tí kì í mu drug, àìmọye wọn gbòòrò. Àmọ́ ẹ̀gbọ́n tí bàbá ẹ̀ sọ ń bọ̀. ìdẹ̀lẹ̀ máa gbókù sílẹ̀
so yẹn mo fi máa sọ fún ọmọ Nàìjíríà pé wáyé mo ṣẹ̀ wọ́n kó má bínú. ọ̀rọ̀ tó fa ìyára ó pín sí bí ọ̀nà méjì. nǹkan ti ṣẹlẹ̀ láti bí aago 3 mi rẹ̀ ní pè mí. ìgbà tó máa pè mí wọn ò sọ fún mi ó tún di aago 2 wọn ní kí n padà sílé pé ara ti yá. ìgbà tó máa fi débi ó ti di bí 9:30 sí 10 mo dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ èrò níbẹ̀ dásí pé àwọn èèyàn gbọ́ èmi ni mi ò gbọ́. wọ́n ní kán gbé ambulance ká gbé lọ sí police station ká gba police report. wọ́n débẹ̀ 3 hours ló fi waste time wa. wọ́n ti kọ̀wé mo ti sign kán dẹ̀ fún mi. ọ̀gá kan kọ́ sọ pé no kán má fún mi. ok a dẹ̀ ti bá ambulance rò pé ká máa gbé lọ mọ́ṣúárì. ok a tún dé mọ́ṣúárì kò sí báyìí fẹ́ gbé síbẹ̀. ọkàn mi wá tún pòrúurú sí i. so láti sọ fẹ́ni tí ó jẹ́ àwọn tó ń tẹ̀lé pé ó wà lọ́wọ́ yín o ẹ ṣètò bí ẹ ṣe máa ṣe àti gbé sínú ambulance mi o èmi máa lọ prepare ibi tí wọ́n máa gbé sí fún yín nígbà tí kò sí police report tí wọ́n lè gbà sí mọ́ṣúárì mi ì lè máa gbókù sílẹ̀ and nílẹ̀ Yorùbá wa ń bí ọmọ yẹn jẹ́ ọmọ kékeré mi ì lè máa wò ó ràn báyìí kí lẹ́nu mo gbé sílẹ̀ pé wọ́n á lọ lé tá mo fẹ́ gbé fún. so yẹn mo fi máa sọ fún ọmọ Nàìjíríà pé wáyé mo ṣẹ̀ wọ́n kọ́ má bínú bẹ́ẹ̀tì ó máa ń kọ́gùn síra ẹni jura ẹni lọ because kò sẹ́ni tó lè sọ pé òun nífẹ̀ẹ́ ọmọ yẹn tó èmi. mi ò lajú mi rí Sam Larry rí ó lè wà ń bẹ́ẹ̀ nígbà tí mò ń wá o mi ò fojú mi rí báyìí rí ní ìgbà tí àkọ́kọ́ nígbà àwọn DNA tí wọ́n lọ sáàṣìlẹ̀ wọn tí wọ́n fi fún ní omi tí yóò di wàhálà àpaná ọ̀rọ̀ yẹn mo wá síbẹ̀ pé kí n lè rí ọ̀gá ẹ̀ tó yà mí lẹ́nu pé ọmọ mi ń jẹun ní amáni dẹ̀ bọ́ síbẹ̀ ó dẹ̀ gba síbí lọ́wọ́ ọmọ yẹn ó ń jẹ lójú mi ọ̀rọ̀ yẹn mo wà touch láti máa bọ́mọ̀ mi wípé ó dẹ̀ pé ò ṣe dáadáa sọ́ọ̀gá yìí rẹ̀ ẹni tó nífẹ̀ẹ́ ni ọmọ yẹn náà sọ fún mi pé dájì àwọn ibi yóò nífẹ̀ẹ́ wọn òun mọ̀ wọn o tèmi ò mọ̀ wọn bẹ́ẹ̀ mo lọ dọ̀bálẹ̀ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tí mo dẹ̀ fẹ́ ká yé ọmọ òun dáa tí mo dẹ̀ rí pé nípa kíkọ orin yẹn ayé ti ń gbó kìkì ẹ̀ mo láti lọ bọ́ ọ̀gá ẹ̀ pé kó má bínú sí nípa ọ̀rọ̀ tó sọ pé. Please help me if I die. Oh, Amalia mi ni Amalia kill me. bẹ́ẹ̀ tọ́mọ yẹn jẹ́ kí n mọ̀ pé òun lòún gbé bí yìí o pé ẹni ibi lẹ́ni yìí o èmi ò gbàgbọ́ gba tí mo dé lọ bẹ̀bẹ̀ àṣẹ wọn ti tan kámẹ́rà lẹ̀ tán rìkọ́ọ̀dù mi ìgbà tó máa di ti wàhálà lẹ́ẹ̀kejì mo wà lọ́dọ̀ ọmọ mi mo gbàdúrà fún un dẹ̀ ní dáàdi òun fẹ́ dé ọ̀dọ̀ ẹnìkan nígbà tán dẹ̀ lọ ó mú àwọn 3 dání so ìgbà tó máa tó nǹkan bíi 30 minutes síra wọn ìkan nínú wọn sáré wálé pé dáàdi wọn ti ń na ọmọ yín ibẹ̀ yẹn dẹ̀ dàbí street 3 síra wọn kí n tó débẹ̀ wọ́n ti parí ìjà yẹn ó dẹ̀ ní dáàdi kí n wo bí wọ́n ṣe ṣe wọn jẹ́ kí n sọ̀rọ̀ ó ní ó máa dàbí pé òun ò kójú òṣùwọ̀n pé kí dáàdi pé mi ò sí ní fíìdì yẹn pé òun máa sọ̀rọ̀ ìjọ yẹn mo rí Bella wọ́n dẹ̀ jọ lọ wọ́n dẹ̀ ní máa pe lọ́ọ̀yà wọ́n dẹ̀ pe lọ́ọ̀yà wọ́n report wọ́n ṣe everything bẹ̀ gẹ́gẹ́ bí àwọn alágbára kò sí nǹkan tí wọ́n rí ṣe sí ọ̀rọ̀ yẹn so wàhálà yẹn wá wọ́n àlẹ́ jẹ́ pé kò síbi tọ́mọ yẹn ti lọ kọrin pẹ̀lú ìbẹ̀rù ni nígbà tó tún máa padà ṣẹlẹ̀ oníwọ̀n àti Snatan wọ́n ṣe fídíò kan lọ́wọ́ wọ́n bí Sam Larry ṣe dé ní ẹ̀ pẹ̀lú àwọn bọ́ọ̀sì ẹ̀ ọmọ ẹgbàdá ni wọ́n mú kòbókò wọn máa dà pé àwọn tó dúró tì wọ́n gan tó ń fi ṣe bánzà kò sí nǹkan lè ṣe torí àwọn eléyìí pọ̀ jù wọ́n lọ wọ́n dẹ̀ wá pẹ̀lú weapon ó wá pè mí wọ́n ní wọ́n náà ló ní kí n má sọ̀rọ̀ látẹ́gùn ok tó o bá wá níta ó yẹ kó o nílé wọ́n wá pè kó wá lé o kó wá rí mi o káwọn náà wá kírètì pé Ìkòròdú ló pé rẹ̀ mọ́ ká rí ọba ká mú àwọn èèyàn pé ok àwa la wà ní bíbà yìí o tẹ́ǹtì bá wá ń ṣẹlẹ̀ ẹ bá wa pè wọ́n lọ́hùn o ọmọ mi dẹ̀ sọ pé òun bọ̀ lọ́dọ̀ mi so bó ṣe ń bọ̀ lọ́dọ̀ mi ó bá ara ráìsì dání ó lọ oríṣiríṣi nǹkan ó kọ́kọ́ yà sí feed ó lọ pin ìgbà tó wá pin tán ló ń bọ̀ lé tó dẹ̀ máa wá lé àwọn tó tẹ̀lé èrò ti pọ̀ jù àráyè lè sọ̀rọ̀ àwa tó fix time ok next time a máa lọ sí ibi tí a ní a fẹ́ lọ bí ènìyàn ò ṣe ṣe nìyẹn so mo bẹ̀ gbọ́ ọmọ Nàìjíríà kó bá mi wá ikú tó pọ̀ mọ́ yìí o.
Yorùbá lágbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Tó bá jẹ́ pé láti ilẹ̀ dàtí bàbá àti ìyá ti dira wọn lámùrè, ìbá má ṣẹlẹ̀ sọmọ wọn. Àtúndúró ń bẹ̀ o. Láìpẹ́ yìí léléwé ránṣẹ́ sí wa pé ká wá wípé àwọn ọ̀daràn pọ̀ lọ́dọ̀ àwọn bìbà tí wọ́n fẹ́ kárí. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tá a tún débẹ̀ tó jẹ́ pé ọ̀dọ́ la bá, ọ̀dọ́ la ń gbá. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ yìí. Mo fẹ́ ká gbọ́ nǹkan tó ọmọ obìnrin kan kọ́kọ́ sọ ná ká tó play tẹ̀léwé ìran fún wa. Apá kejì tí mo ṣe lọ́sẹ̀ tó kọjá lẹ̀ ń wò yìí, torí pé tọ̀sẹ̀ tó kọjá mo identify kí ni problem àwọn ọ̀dọ́ ni. Lọ́sẹ̀ yìí kí ni effect ń táwọn ọ̀dọ́ yìí ṣe. Ó là ń ṣe lọ́wọ́ yìí. Kí ni ibi tó já sí aburú táwọn ọ̀dọ́ yìí ṣe. Ó là ń ṣe lọ́wọ́ yìí. Kí ló ń ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn aburú tá a sọ ní last week. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo ti last week ẹ padà lọ wò ó wà lórí ìkànnì yìí. Ẹ jẹ́ sáré bẹ̀yìn lẹ́bẹ̀ kan. Special thank you. Ẹ wo ibi tí wọ́n fi ọwọ́ báyìí sí lórí line yẹn níparí ẹ̀. Ẹ rí bí kan tí wọ́n fi bí náírà bí dollar sign sí báyìí. Special thank you ni wọ́n ń pè. Ẹ kàn tẹ̀ special thank you tẹ́ bá ti tẹ̀ ẹ rí pé ẹ kàn sọ pé Babagbagede ó kárí special thank you náà ń pè. Ẹ máa bá mi tẹ̀ ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ fídíò mi láti kàn fi appreciate pé Babagbagede ó kárí o. Special thank you náà pé ẹ rí lọ́wọ́ ọ̀tún báyìí lọ́wọ́ apá bí láìní tí ọwọ́ báyìí wà ní. Now ọmọbìnrin yẹn wọ́n pè sí àwùjọ àwọn ọ̀dọ́ ni. Ntẹ́mi identify lòun náà identify. Pàápàá jùlọ àwọn tó pera wọn ní malians. Malian no dey wear pint. Malian no dey wear bra. Malian no get respect. Àti gbàgbàjọ gbójàgbàjà gbá. Tí Naira Marley ti dálẹ̀ sáwọn ọ̀tọ́ àwọn ọ̀dọ́ wa lára. Tọ́ láwọn ni olùtẹ̀lé Naira Marley tí wọ́n pè ní tó ń pera wọn ní malians. Ọmọbìnrin yẹn sọ̀rọ̀ ó ṣí àwọn ọ̀dọ́ létí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ ńbẹ̀. Male and female. Yes, Malians. Who just said that now? We are plenty. Malians. Hey! We are plenty. We are plenty. NBG, Abi. You see me too, I don't have belt. NBG. What else don't we do? We know they graduate, oh! Master, we don't want to graduate, oh! Somebody say Malians don't have work. They have work. We don't have work, oh! We the Malians want to tell you our job, okay? Guy, what do we do, Jamisi? Fagbojeun. Fagbojeun, one. Chop knuckle. Malian female. Show up, Rasha. Okay. Okay. We wear bra. No. Our own Malians, we wear bra on Saturday. All right, one more. Oh, Jesus. She said Malians have sex steady. You say yes, you know. Okay, so we are giving you our statistics. We Malians, we don't wear belts. Malians, we don't wear bra. Malians, we don't wear pints. Malians, we fagbojeun. We don't get manners, oh. Mafo, we Malians, we fear nobody. So you see, because you decided to be a Malian, and you decided to go by the code of conduct of the Malians, you have said, I sell my future. And that's why I'm coming here today to tell us that. Bri like this is whitewash. If I were you, I will ask myself some good questions, like I want to ask us today. Whatever you are doing right now, whatever decision you are taking,
play it forward. In 10 years' time, what value will it have added? It's not a question of, I'm a Malian, I'm not a Malian. There was a fella in our days. I'm not sure a lot of you know fella. Also, you heard of him. So when we were growing up, there was a fella. I had my own elder brothers that were shrine gang. They would go to the shrine every Friday, like that. Let me tell you the good news. 2 of them, they stayed in Kirikiri for 6 years. Yes. In that process, my father became very poor. My mother, if you see my mother, if they tell you her age, you will not believe. She sold her wrapper, sold her clothes, sold everything she had. My father sold 2 cars to be able to get these guys out of Kirikiri. It didn't work. Unfortunately, they were twins. Yeah, that's what Malian life does to you. They went to the club, Fela Shrine. They went to dance. There was a fight. Olokpade, they packed all of them. They carried 2 children of my father. They stayed in Kirikiri. Na play, 6 good years. Imagine if you are in SS3, which they were actually. They were in SS3. When they got into those walls, they came out after 6 years. Till today, they have not recovered. Because you can't find a place in the society. The people that you were playing ball with 6 years ago, today, he meet the doctor, he meet the lawyer, he meet the lawman, ọmọ wọn gan ti law school. Ìwọ wá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Kirikiri. Ṣó fẹ́ lọ tún wáyé kíkọ ni? Àbò fẹ́ lọ kọ́ṣẹ́ carpenter. Ẹni tó máa pè lọ́gàá, ó yẹ kó jọmọ nú ẹ as at now. So I am coming as plain as possible because it's a pain and a concern that I've carried in my heart. Look at these young people. You're just being led astray. And because you are not thinking ahead, you're making all the wrong decisions. Oh, it is trending. It is trending. Sweetheart, poverty is trending. Joblessness is trending. AB is trending mega. But I know none of us want to be in those shoes. So if you do not want to be in those shoes, why are you making the decisions that will take you there? How many of us have elder brothers that have graduated? All right. That is for somebody who went to school, studied, graduated. But when you see the adverts, they tell you wanted. Must have graduated 5 years ago. Must have a very sharp 2-1 or a first class. When you are malian up and down, Malians don't read, darling. So Malians fail out. So Malians don't have a future. That's what they do. Malians don't work, honey. So Malians end up as Agbero on the street. And one useless another Malian that is high on weed and Igbo will drive that truck and crush a fellow Malian on the street. That's what Malians do. And you know what? Because we all are Malians and we don't go to school, there will be no doctor amongst us, there will be no lawyer amongst us, there will be no teacher amongst us, there will be no nurse amongst us. So when that fellow Malian crushes you and they rush you to the hospital, Malians don't have hospitals. This picture as clear as possible so that when you are telling yourself I am a Malian, you know what you are telling yourself. So what I'm saying is when you're making these rascal decisions because of some songs that some people are singing, one person decided the course of his own life. He shouldn't decide the course of your life. Last week, breaking news, it was all over the internet. I read it. Naira Marley came out to tell all of you, you can enjoy your life, but don't throw away your future. That's the person you are following. Malians don't greet. How many people have you heard that Naira Marley has slapped on the road? Have you ever heard? I've not heard, my dear. Have not. Malians don't have manners, but you have not heard that he has slapped anybody. When EFCC came to carry him, did you see him dragging or you saw him following? He followed. Mafo,
Malians don't fear anybody, but even Naira Marley himself, he follow. You will say, oh, most sorry for when was the last time you heard something? They say, okay, there's a news about Naira Marley, and you open and you see something good. I've not heard any. Is it that EFCC is looking for him, or police is chasing him, or they say he robbed a car, or they say something. Okay, let's even assume that he's a celebrity. Is that the kind of story you want to hear of yourself? We agree that, okay, yes, he's a celebrity. Are those the kind of stories that you want? Who are your role models? Who are the people you want to be like? If the people you want to be like are not like that guy, then why are you becoming like him? I know that if I pass this microphone round and I ask all of you what you want to be in future, I'll hear doctor, engineer, pilot, nurse, teacher, lawyer, and all that. And what? Soldier. And Malians don't go to school. Malians don't graduate. Malians don't work. Malians have no manners. Malians don't wear belts. All of these professions you have called, you can't even do it without a belt. You can't be a soldier without a belt, baby. It's not possible. You cannot be a lawyer without a belt. They will walk you out of court. And if you have not learned to take instructions, how would you survive the high up? Malians are dirty men. And you want to be a nurse. You want to be wearing white. You will not wear bra. How will your breast be shaking inside hospital? So you see how they don't even add up. They don't even make sense. So ask yourself. Malian smoke. After smoking, how many people have you seen that are chain smokers? Smoke igbo, smoke cocaine, take heroin, breakfast, lunch, and dinner that have gone far in life. They are either down with cancer, or they have lung disease, or they're having kidney problems, or something must just be wrong. Is that the part you want at all? And it's not even as if you're not hearing. And that's why you cannot blame anybody. Because as bad as it is, my oh my, I want to sell Coke to you. And I'm telling you, take, buy. But if you drink it, you will die. Will you buy? You're saying no. Don't they say smokers are liable to die young? Even on the packet of the cigarette, it is there. If somebody will say it's not true. Yes, it's not true because you're not dying in the immediate. But you are destroying yourself gradually. Gradually. And my pain is, by the time I read up about this man, his name is Fashola Aziz, and I was upset. Do you know why? Because I understand that he's a graduate from the abroad self, and he's here destroying your own life. So it means that if tomorrow this your so-called Malian Oga now comes out to say, oh, I want to change, I don't want to be a bad boy again, I want to be a good boy, he will just clean up, put on a shirt, get a very good tie, go somewhere and buy himself some clean suit. He has certificates from the abroad, he will get a job. And you know why? They will employ him fast. Why? They will tell you he's an influencer. If on top of bad thing, he can influence millions of people, the moment he tells you, I have changed, bank will employ him. There's no company that will not employ him. In short, they will employ him as a marketer. Because they know that once he coughs, plenty customers will come. But those of us... Ṣọmọbìnrin yìí parọ́ ṣá. Ọ̀dà. Ẹ wà àwọn tó ti tẹ̀lé Malians. Ẹ wo tó gbẹ̀yìn ìgbésí ayé wọn. Yàtọ̀ sí ti Mobahd. A lọ síléèwé ran, a lọ cover wọn. Court members ló pọ̀ jù ńbẹ̀. Ẹ wo díẹ̀ nínú tá lọ ṣe ńbẹ̀. Kẹ́ ẹ wo àwọn ọ̀dọ́ bọ́n ṣe sùn lọ bìbà lórí courtism. Ẹ jáwò. Kí lorúkọ? Ẹ sọ̀rọ̀ sókè. Nígbọ́? Samuel Patrick ọmọ Olúgbó. Edo State.
ọmọ ọdún mélòó ní sà? 27 years. Ok, kí ló gbé yín débi? Àwọn ọlọ́pàá rí ní ìlú òkè àrò níbi tí ẹni àti ẹni ìjẹwà wọ́n ta igbó níbẹ̀. So ọjà máa ń wúgbọ́n bẹ́ẹ̀ náà máa ń gbé police station. Ṣùgbọ́n àtọ́ máa fi wọlé ọkọ̀ òkú ìrìn àti ẹni ọkọ̀ wa lọ sí Sango police station. But on getting to the station, wọ́n ṣí fóònù ti tèmi, wọ́n wá rí ibi tí wọ́n ti bọ́ fìlà ẹyẹ níbẹ̀, tí wọ́n wá fi ọ̀rọ̀ wá mi lẹ́nu mo dẹ̀ confirm fún wọn pé yes wọ́n ṣe mí sí ẹyẹ. Wọ́n ṣe é sí ẹyẹ, àwọn wo ló ṣe yín? Àwọn tó ṣe mí sí ẹyẹ Sodiq ló ń pè ní ẹ̀. Sodiq kìíní. Sodiq ni mo mọ àṣọ níbẹ̀ ó ti yé ìgbà yẹn wọ́n sọ fún mi pé wọ́n máa ṣe mí ní VIP pé mo máa ń fún olówó nínú àdúgbò. Sọ̀rọ̀ sókè dáadáa. Wọ́n ní pé wọ́n máa ṣe mí ní VIP ìpínlẹ̀ pé mo máa ń fún olówó nínú àdúgbò fún wọn nínú àmì wọn ní ṣe tí mo rí bí wọ́n dẹ́pì ìgbà tí mo ṣe ìgbà tí mo jẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́n ilé ti lọ sí school tèmi Babcock University mo lọ. Babcock. So nínú school yẹn kẹ̀lẹ̀ kò sáyé pé àwọn ìṣe ní ti àgbọ̀gbọ̀ flat níbẹ̀. So ibi tí wọ́n ti ṣe birthday party tèmi gan ti jó tí mo wọ customized fìlà àti wá bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi níjẹ́ sọ fún ọ pé àkókò tí mo mọ̀ nìyẹn. Bọ̀ iye gbàtẹ́ gbogbo táìmù tẹ́ náà fi ṣe yẹn bí èèyàn mélòó lẹ ti lẹ́yìn pa sí yín àti pé ipò lọ́wọ́ fún yín gbà yẹn. Ọkọ̀ máa ń gba owó lọ́wọ́ mi. Bọ̀ little period tẹ́ fi ṣe yín gbà yẹn àǹfààní wo lẹ rí ń bẹ̀? There's no bill because even me, I'm running away from them. But I don't want to have anything to do with it. So ní ìsìn tí ọwọ́ ìjọba ti wá tó yín sìn kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí? Just wait at ìjọba tó tàbí àjọsí yes. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí? Samuel orúkọ yìí. Ọ̀jẹ̀ Táyọ̀ olúwa ṣe ọmọdún mélòó ni ẹ? 9 years. Kí ló gbé ẹ débi? Sọ̀rọ̀ sókè bá. Mo lọ charge ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n ilé opposite shop. Níbo ni ẹ? Ìdí ìṣàn rẹ mọ. So bábí sàbí mo ṣe so àárọ̀ ìjà ìwé ní so máa wọ̀ ní sáré charge lọ́dọ̀ àwọn kìnnìún ìtàn fún mi. So táwọn ìwà fẹ́ lọ fún mi wọ́n wá bọ́ọ̀sì mi. Ta ló wá bọ́ọ̀sì mi? SWAT. Lọ́jọ́ wo ni? Ní ọjọ́ Wednesday last Wednesday. Ìgbà tó wá bọ́ọ̀sì wọn ló sì ti mú lẹ sọ fún wọn pé wá charge fún mi. Wọ́n á ní kí n ṣùgbọ́n ẹ mú fóònù yẹn ní so wọ́n á ṣàgbéwá ṣá títà kò dé custody láti ṣe. So ìgbà tí wọ́n á dé custody wọ́n wá ní ká jẹ́ òkú ṣé wọ́n náà ń jà ṣàdá. Wọ́n á ní àgbọ̀dọ̀ tó wá ní ká jẹ́ òkú ṣáà náà pé ní àwọn ìjà wọ́n á ní wọ́n á bèèrè àbí ṣé òótọ́ ṣáà ṣẹgbẹ́ àbí àṣẹgbẹ́. Wọ́n á ní mo ṣe nígbà tí wọ́n á sùn ní nǹkan tó yẹ kí sákùn sùn nígbà tí wọ́n ṣe ìṣàmì jìnnà nígbà tó yẹ kí sákùn sùn ní. Wọ́n wá ní ẹgbẹ́ òun ṣe wọ́n á ní wọ́n á ní pé ṣé mo lọ sí station lọ rìpọ́tù ìgbàgbọ́ wọ́n á ní àpémi ìgbà tí threat wọn pọ̀ jù wọ́n á ní ìgbà tí threat wọn pọ̀ jù nítorí náà mo ṣe kúrò ní vicinity ẹni fi padà sí. School wo ni ẹ? AAP Agbadese Polytechnic kì í jẹ́ gbogbo. So mo yẹ pé nǹkan tó yẹ kí n padà sí so láti ìbàdàn ti padà sí ní mo wá ń ṣiṣẹ́ professional life for ṣe ti wà ní sẹ́yìn so mo wá kọ́ steady to my yàtọ̀ aspiration so mo wá sọ pé nǹkan tó yẹ kí n padà sí ní àwa ní pé báwo ni mo ṣe mọ àwọn tó wà ní ìṣàlẹ̀ máa ń ní iṣẹ́ ìṣàlẹ̀ pé ìlọ sí ìṣàlẹ̀ pé ìlọ sí ìṣàlẹ̀. Ọ̀rọ̀ ní tilẹ̀ ní tọ́lọ́run ọ̀dùnkàn ilé ìtàjú tó ṣe sọ́wọ́ pẹ̀lú ìwúlò yìí ṣé ò sí nínú ẹgbẹ́ yẹn mọ́ lóòótọ́ fún mi. Wọ́n ní mi sí ẹgbẹ́ yẹn mọ́ fọ́ náà nígbà tó ń pè mí wá ó tó pé wọ́n ti mú padà sí ìlú tó ń gbé sí ìlú. Ẹ ló dọ́dì kí lorúkọ yín? Taofik ọdún mélòó ni? 36 years. Inú ẹgbẹ́ wo lẹ́yìn wà? Lẹ́yìn àti ẹlẹ́jọ́ wa ń bẹ̀. No, ilé tèmi ló ti wá charge. Ẹ̀yin ẹgbẹ́ yẹn lẹ́yìn ṣe. Bẹ́ẹ̀ni àti ẹgbẹ́ kí ni wọ́n ṣe nígbà tí wọ́n lásán? Ẹyẹ yẹn náà ni. Ó yá mò ń gbọ́ yín. Àti sukùl náà lèmi náà ti ṣe. Kò lè ọdún rẹ̀ ti pẹ́ Government Science and Technical College ní Ìjẹ̀bú. 2006. So wọ́n wá pinnu náà bọ̀ wá nínú hostel tí wọ́n fi wá lọ tó ń lọ ní ṣètì wá ń gbà. Àjẹ́ láti gba yẹn mo ti ń sá fún wọn ní yóò pẹ̀lú nípa àwọn iṣẹ́ láti lágbà yẹn bẹ́ẹ̀ ni mo ti gbà. Ìgbà tí wọ́n dẹ̀ wá ìgbà tó wá bọ̀ sí wa ní
ọjọ́ Wednesday so pé mo ta drug. ẹ̀ ń ta drug irú drug ice kí nìyẹn máa ń ṣe lára. torí tó bá fẹ́ ṣiṣẹ́ tí ọ̀hún ìyàwó bá fẹ́ ṣiṣẹ́ tó máa ìdí kan sí kò ní jẹ́ kán sùn. ṣé wọ́n mú kí omi ẹni àbí wọ́n lò bí òògùn. wọ́n máa fi sínú foil sínú foil inú epo foil paper. foil paper ok wọ́n á fi ṣe kí ni. wọ́n máa fà á bí sìgá. ok bí ìgbà tí wọ́n fa sìgá ok ṣé òun ló máa ń jẹ́ kó máa bẹ́ sókè bẹ́ sílẹ̀ yẹn ilé wọn kàn ní sùn. ok gbàtọ́dẹ̀ wàá gbà. níbo lẹ́yìn tí ń rí. mo ń rà láti lọ́dọ̀ ta ni. mo tí wọ́n máa fi mọ́tò tó máa ń rí. èlé ló lè wá ń tà. wọ́n wá ń tà ní ẹyọ kọ̀ọ̀kan bí èlé lè wá fi ń pa lójúmọ́. 10,000 naira ní bára ní 5,000 wọn ló gba 10,000. ó ti tó gbà ọ̀dẹ̀ tí ń tà yẹn. December ní ìṣẹ̀lẹ̀. December ọdún tó kọjá ìyẹn náà bẹ ṣe sọ ìṣiṣẹ́ tó bófin mu ni. àmọ́ pé kò bófin mu ló wá dé tẹ̀ ń tà. bí àtijọ́ ṣé àníṣe mi tẹ̀ ń ṣe ni. printing craft ni láti gbà tí kò ságbára láti ra machine kò ságbára mo wá ṣe painting láti bí ẹnìjọ́ mẹ́ta kò sí owó ní ẹgbẹ́ èèyàn máa tẹ̀lé tó wá sí ìwọ̀n tí wọ́n á lé tipẹ́ so bílẹ̀ ti fẹ́ ìyàwó mú wà ní ìyàwó mú wà ní ìṣòwò ànígbà ìyàwó mú wà ní àti jẹ àti mu àti gbé kalẹ̀ fọ́ ọmọ ìlú náà ṣe ti bá mú bí wọ́n ta nǹkan yẹn má lè fi survive díẹ̀ débi nígbà tí wọ́n fi ní ṣọ́ọ̀bù. ṣé inú ilé lẹ́sìn tó àbí máa ń ọ̀dẹ̀ máa lọ sí ìlú níbo ni àdúgbò yín ìṣẹ̀lẹ̀ yín náà wà ìdárúkọ yín làkàn sí ẹni ọdún mélòó. nǹkan fẹ́ sọ̀rọ̀ ni nǹkan tó fi ṣẹ́gun ti pẹ́ nǹkan fẹ́ sọ̀rọ̀ tí mo ṣẹ́gun ti pẹ́ àdúgbò ni. irú ẹgbẹ́ wo lẹ́yìn ṣe ẹ̀yẹ. ìrọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ ní àwọn ọ̀dọ́ àrùn tàbí kúrẹ́tì wọ́n wá ní kì í ṣe bọ́fẹ́ wọn wá lọ sẹ́wọ̀n tí bọ́fẹ́ ń ṣe kọ̀ọ̀kan fún wa bọ́kọ̀ fẹ́ fi kọ̀ǹfàmù tó bá ṣẹlẹ̀ ẹ̀kọ́ lè mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní ṣàgà àlọ́dẹ̀ ti ṣe pé àwọn onígbọ́ pé ìṣẹ́gbẹ́ ìgbé àti 20 ìṣẹ̀lẹ̀ ìṣẹ́gbẹ́ wọ́n wá ní lẹ́nu ìṣẹ̀lẹ̀ ọkọ̀ máa ìfọ̀n ìrọ̀lẹ́ kan sí ẹ̀kọ́ statement ìfọ̀n wọ́n dẹ̀ ní pé dábì gbà ó dàsùpà ní ìṣẹ́gbẹ́ ní 20 ẹlẹ́nu ìṣẹ́gbẹ́ nígbà tí ó tó ní ìṣẹ́ polisi pé màá ti rìn ẹ̀jẹ̀ ṣe kọ́kọ́ mọ́ fámílì àti ìyàwó láì fi ìgbẹ́nìbọ̀ ìṣẹ́ tí gbogbo àtẹ̀yìn ṣe ẹgbẹ́ yẹn bí èèyàn mélòó ti pàǹgbà yẹn ẹnu pààyàn rí. mo pẹ́ tí mo ṣe mo kú ojú kù. bàá ní táìmù tẹ̀fi ṣe àǹfààní wò lè rí ibẹ̀ tó ràn tó túnbọ̀ lẹ́yìn yìí náà. sáà kò sí nígbà tí mo ṣe fẹ́ tẹ́lọ̀ ní ti tẹ́lẹ̀ wọ́n máa pọ̀ bọ́ ẹ̀ ní Jasper máa bá ránṣọ ó kọ́ ní gbogbo ránṣọ gbájúmọ́ bá ránṣọ ó fi mi àyè 7,000 lè fi 2,000 àyè kí ló ṣe sí lòdì ṣàǹfààní ẹ̀ lọ́gbọ́n ọmọ aládùúgbò ibẹ̀ máa gbà wá díjọ́ ẹ̀ wá bá ránṣọ wá bá wọn ọ̀dẹ́jọ́ oṣù wá bá wọn àgbà tí máa kọ̀lẹ̀ tó débẹ̀ ó kọ́ di ìdúró fún òun pọ̀ ó dẹ̀ wọlé ọkọ̀ di ẹ̀wọ̀n ṣe ó dẹ̀ nínú òkú yá àti mo ti rọ́ọ̀ṣì lọ mo ní ìgbà tí náà wò pé ìsáàdì ṣọ́ọ̀bù wọn àbẹ̀ gbé nǹkan tó ṣe tó ti dọ̀gá tó kọ́ṣẹ́ mọ́ pé ọ̀gá ìwọ̀n ìjókòó tó dẹ̀ pàṣẹ jáde pé ó wá dìkọ̀ bí 6:30 to 7 bọ́kọ̀ ṣe jáde ìyá alẹ́ kan fẹ́ pé ìṣẹ̀yẹ. wọ́n ṣe yín sẹ́yẹ kí lorúkọ yín náà nǹkan sí. nísìnyí ìmọ̀ràn ó lẹ́fẹ́ kí lẹ́fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí. ìjọba ṣe àwọn nǹkan ṣe kú omi pẹ̀pẹ̀pẹ̀. àbáyé jíṣẹ́ wọn á gbọ́ yín náà. orúkọ mi ni dada adéwòye. ibo ni wọ́n ti mú yín. wọ́n mú mi ní Sunday under bridge. kí ló gbé yín délé iṣẹ́ ọlọ́pàá ẹ̀dẹ́wò ìran. ní on the 2nd of October tí mo ń bọ̀ láti ibi tí mo ti lọ ṣiṣẹ́ so tí mo yẹ dé under bridge wọ́n dẹ̀ èmi so láti ẹ̀yìn mo dẹ̀ ní láti tẹ̀lé wọn ìgbà tí mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mi dẹ̀ ní any exhibit lọ́wọ́ so ìgbà tí máa dé Sango police station ni wọ́n wá sọ pé nǹkan kan ṣẹlẹ̀
so mo ní kí ló ṣẹlẹ̀ àdánù ẹni tí náà sọ fún yín kó ṣẹlẹ̀. wọ́n sọ pé ṣé mo belong sí ẹgbẹ́ nílé ẹ̀sìn mo belong sí ẹgbẹ́ tí mo mọ̀ ní. ẹgbẹ́ wo lẹ́lẹ́gbẹ́. ẹyẹ. iṣẹ́ wo lẹ ń ṣe gangan. DJ ni mí mo dẹ̀ máa ń ṣe IP ní club tí mo máa ń ṣe mo dẹ̀ ní hotel tí mo ṣiṣẹ́ fún as official DJ and hype man. irú hotel wo lẹ ń ṣe fún ibo ló wà. ó wà ní Ṣàngó náà ló wà. ní ìjọ tẹ́ sọ wípé wọ́n mú yín yẹn. bẹ́ẹ̀ ni mà. báwo lẹ ṣe múra kí ni ó ṣẹlẹ̀ lágbègbè àdúgbò yẹn gangan ní ìrọ̀lẹ́ ọjọ́ náà. mi mọ kankan tó ṣẹlẹ̀ ládùúgbò yẹn I don't know anything èmi kọ́ lọ ṣiṣẹ́ alẹ́ first mọ́jú independent ni mo ní show yẹn ni mo lọ cover mọ́jú on my way coming back home mo múra náà lélẹ̀ àti official mic mi ó wà lọ́wọ́ mi níṣẹ́ mi so nǹkan tó bá lọ́wọ́ mi ni wọ́n kọ́ bù mí so látẹ̀yìn so ìgbà tí mi mọ anything tó ń I need to follow them mo dẹ̀ tẹ̀lé wọn. ẹ gbọ́ kí ni ẹ mọ̀ nípa initiation tí chairman ti yìnbọn lu Monsuru Olúdé. mi mọ anything about it because mi sí níbẹ̀ mi mọ kankan nípa. ẹ má parọ́ o. níwájú Ọlọ́run àti ènìyàn mi mọ kankan nípa ẹ̀. ẹ jẹ́ bá ń tún pẹ́ sùn ìbéèrè jẹ́. mo ní kí ni arákùnrin yìí mọ̀ nípa initiation tí wọ́n ṣe tí chairman ti yìnbọn lu Monsuru Olúdé. mi ò mọ kankan nípa ẹ̀ mi mọ bó ṣe ṣẹlẹ̀ mi mọ ọjọ́ tó ṣẹlẹ̀ mi sí mi. ṣé ẹ mọ chairman àbẹ́ ẹ mọ chairman yẹn. mo mọ. báwo lẹ́yìn kí ni relationship Monsuru Olúdé ń kọ́ ẹ̀ mọ́ àbẹ́ ẹ̀ mọ́. mo mọ. kí ni relationship ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. àjọ wà nínú ìgbà tí mo wà ládùúgbò wọn àjọ wà nínú ẹgbẹ́ ìwo. ọdún wo lẹ join ẹgbẹ́ ẹyẹ. 2 years ago. kí ni ọdún yẹn gangan. 2020. ṣé lè rántí oṣù yẹn. mi ò lè rántí mà. ta ló mú yín wọ̀ báwo lẹ ṣe wọ̀. ṣe rí ọ̀rọ̀ yẹn ó lọ bákan because mi ìṣọmọ àdúgbò yẹn náà lọ títí ṣe I understand so mo ẹ̀ṣẹ̀ move dé area yẹn tí máa ní off so tí máa ní off mo máa ń wà ní. iṣẹ́ wo lẹ ń ṣe. I'm a hype man and DJ also a fashion designer. ṣé tí mo ṣe. ẹ ti ní shop. mo wọ ní shop but mo níbi tí mo ilé mi ní machine mi méjèèjì wà. kẹ́ tó dé àdúgbò yẹn ṣé ti belong sí ẹgbẹ́ tẹ́ sọ ẹ tẹ́lẹ̀ ó yá báwo náà ṣe mú yín wọ̀ gangan lèmi fẹ́ gbọ́. tí n bá wà ládùúgbò bóyá tí n bá dé láti ibi iṣẹ́ tí n bá wà off duty pé mo kàn fẹ́ ṣe fàájì àtọmọ ọkùnrin mo máa ń rí wọn tó máa ń jókòó lé gather together èmi kọ́ lè wọ́n gbà ẹjọ́ ẹ bá mi fáwọn ẹ̀kọ́ tó ń jókòó lé ní nǹkan tó bá fẹ́ so maybe they are through the influence lọ́wọ́ pé so ìgbà tí wọ́n ti bá mi sọ I refused only along the line ṣá. kí ló wá mú ẹ gbà. èmi ibi tí èmi gangan ti ṣe mistake ni yes ma. ó dà kí ló fẹ́ kí ìjọba ṣe báyìí. mo bẹ̀ ìjọba wọ́n ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ mi because already báyìí iṣẹ́ mi gan eléyìí gan ìwé ìwà yìí ni mo kọ́ tí mo lè ṣe mọ́. ẹ ti bímọ. bẹ́ẹ̀ni. ẹ ti marry. bẹ́ẹ̀ni. ṣé ìyàwó wà ń lé yín. bẹ́ẹ̀ni. kí ni èrè tẹ́ ti wá jẹ nínú. ẹgbẹ́ náà tó. ọmọ olúbo ni yín. ọmọ bíbí Ọ̀tà. nípínlẹ̀ Ògùn. which area in Ọ̀tà. Ọ̀tà Ṣàngó Ọ̀tà. Ṣàngó Ọ̀tà inú Ọ̀tà. ṣé tiẹ̀. kí lorúkọ yín. Damilare Sani. kí ló gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá ilé ìwé. ẹgbẹ́ òkú. ẹgbẹ́ òkú. ayé. ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ ó ní nǹkan kan tí ó ṣẹlẹ̀ kẹ́ ẹ̀ tó délé wọn kí ló ṣẹlẹ̀ nígbà tí ó ṣe. nǹkan tó rí lè ṣẹlẹ̀ ojú pé ẹyẹ àtàyè ń jà ní àdúgbò ní Ṣàngó ní eré Ṣàngó ṣá so ìjà ẹ ó ti parí ẹ̀ tẹ́lẹ̀ so ìgbà tó dẹ̀ ti wáyé ní dẹ̀ ti kó ládùúgbò tó ìgbà tó bẹ́ẹ̀ sínú àwọn tó ń jà ibẹ̀ ni mo kọ́lé sí tí wọ́n. kí ni orúkọ yín sà. Adéyẹmí Michael. kí lẹ pé. Adéyẹmí Michael. ọmọ olúbo ni yín. Èkìtì. báwo lẹ ṣe dé ìpínlẹ̀ Ògùn. ó ti pẹ́ kékeré náà ti gbé mi wá sí Ogun State. kékeré ni wọ́n ti. gbé mi wá sí Ogun State. skul wo lẹ lọ. skul wo lẹ lọ. kí lorúkọ skul tẹ lọ. ṣé second school àbí. gbogbo ẹ. Ọlọ́run primary school St. Michael high school. ní agbègbè Bológun. Ọ̀tà. Ọ̀tà. kí lorúkọ ẹni yẹn.
ṣé ti fẹ́yàwó ọmọ mélòó lẹ ti bí ìyàwó yín kọ́ bolo wà kí ló gbé yín délé wéran. màá ti nílẹ̀ ọ̀rẹ́ mi kan láyọ̀ jà ládùúgbò so wọ́n á ń wùn wa pọ̀ lórí rìpọ́ọ̀tì fún ọlọ́pàá àwàdà ọlọ́pàá lè máa mú mi àwọn á mọ̀ pé ẹyẹ ni mi ìbọn ló gbé mi lórí ìbáyìí nìyẹn. kí lẹ fi wúndù ẹ. ní òbílò náà ni ojú ẹ̀ ọgọ́ òwú ni. ẹni tí ẹ ń wùn inú ẹgbẹ́ ẹ̀yẹ kan náà lọ. ẹgbẹ́ wo ló wà. ayé lò. ayé lò. káàkiri ní àlẹ́ àtẹ̀yẹ ló ń jà. rárá wọn àjà o. kí ló fa dúkù tẹ fi bẹ̀rẹ̀ sí ní fúnra yín lẹ́sẹ̀. inú ibi tá a jókòó sí wọn àti àwọn ọ̀rẹ́ wọn ń wò àwọn ní kílódé ọdún wò àyẹ̀wò náà ṣé wọn máa rojọ́ ẹjọ́ wọn máa gbé ẹjọ́ bíi báwo nẹ́ẹ̀sì àwọn tó kọ ẹjú kọlù àwọn gbà wọ́n lè máa jù kọlù mi mo fi mú yẹn lẹ́yìn àwọn tó kọ wá sáà mo fi blue àti ẹjú tù mo ṣe é léṣe gbogbo àrípọ̀tì station. bí ọdún kélòó lè tẹ́ ti join ẹgbẹ́ tí ẹlẹ́wọ̀n ṣe yìí. àti wọ 3 years. 3 years nọ́mbà kí ni yín bẹ̀. nọ́mbà ọkàn. nọ́mbà àwọn òde wo lẹ ti lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. òde mo lọ sóde ọkàn. èèyàn mélòó náà ti initiate lójú láfítà bẹ́ẹ̀ yìí ṣe. iṣẹ́ tẹ̀lé bọ̀ lójú ó dá yín lójú ẹ gbọmọ lẹ́yìn ẹ̀yin náà lè wọlé láti síbẹ̀ àwọn nǹkan àwọn àǹfààní wò lẹ jẹ nínú ìfẹ́ ìjọba kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe fún yín. wọ́n ṣàánú fún mi ni wọ́n ṣàánú mi because gbẹ̀yàn náà yẹn wá di ìgbà ìyá mi wọ́n lò. ẹni tí ẹ mú ìdìyẹn ipò wo lẹ òkú wà báyìí. ara ó bọ̀ ṣe àmúti. níbo lòun wà báyìí. ó wà ládùúgbò. ó wà ládùúgbò. bẹ́ẹ̀ni ó wà ládùúgbò. sẹ́yìn náà lẹ gbé lọ sí lọ tọ́jú abẹ́kan sílẹ̀ nígbà tẹ wọ́n jẹ tàbí ó ṣe ìṣèlú so wọn á gbọ́pọ̀ lórí police station so kò yẹ kí lè jẹ́kẹ́ ìtọ́jú ẹ̀ bẹ́ẹ̀ni wọ́n di ẹ̀ náà pọ̀ mọ́ mi o. orílẹ̀ ẹ̀bílà làwà láti kàn ní Babagbagede tẹlifíṣàn a wà ní police headquarters eléwéran ní ìlú Abẹ́òkúta Ogun State a wá fún parade àwọn suspects gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àti wà bí láti mú àbọ̀ wá. ṣe rí bí wọ́n ṣe sọ ayé ọ̀dọ́ wọn dà ẹ wo bí wọ́n ṣe sọra wọn dà ẹ bẹ ọjọ́ kan ní ẹ̀ka àwọn àṣà àbàṣọrí àgbà lójú gbogbo wọn pápátá they were all on drugs gbogbo àwọn tẹ́rí tó display yẹn pátá wọ́n ti wà drug addicted drug addict ni wọ́n bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn gbogbo wọn ọ̀dọ́ ọmọ 28 ọmọ 31 ọmọ 5 ọmọ 18 ọmọ níjọ́ wo làwọn eléyìí fẹ́ dé èèyàn láyé wọn níjọ́ wo oríṣiríṣi làwọn ọ̀dọ́ yìí dà èmi ṣe ń ké tọ̀tàn pé ẹ̀yin òbí ẹ fa àwọn ọmọ yín létí mọ́ra ẹ má bá wa ṣe àwọn fídíò tá à ń ṣe a ní sunkún lórí ọmọ Yorùbá bọ̀ lágbà tí ò kẹhùn sọ̀rọ̀ wọn la kẹtàn sáré kò ní dà ká máa kẹtàn sáré bàbá Mobahd ó ń kẹtàn sáré ń sìn ìyá ẹ̀ ó ń kẹtàn sáré ń sìn ẹ wo àwọn tá a tán kó tá a display lélẹ́wé ran ìnísìn náà àwọn òbí wọn kẹ òbí mi ti gbàgbé ọmọ mi school ni wọ́n rán ọmọ mi lọ ẹ wo tó padà dà kí ni ká ti pa àwọn eléyìí sí mọ́mí wa dáàdi wa báwo lẹ ṣe ń ṣàwọn ọmọ yín sí o ipò wo làwọn ọ̀dọ́ tẹ́ ẹ ní lọ́wọ́ wà la ṣe ń fi àwọn eléyìí pariwo pé ẹ wá jẹ́ àṣẹ níwọ̀n ẹ jẹ́ ká mójú táwọn ọmọ wa ẹ̀yin ọ̀dọ́ náà tẹ́ ń wò ó ẹ yí padà kò ṣeré ń bẹ́ẹ̀ ẹ gbé ṣòkòtò ẹ gbé sí bẹ̀bẹ̀rẹ̀ dì ẹ lè lémi ò ríta o ṣùgbọ́n ẹ má gbàgbé pọ́dọ̀ ọ̀dọ́ sí lèmi náà I'm just 52 àìdí bàbá at least àti ìdàgbà tòrò àwọn arúgbó wa táwọn wò yẹn ọ̀dọ́ sí làwa náà àmọ́ wọn ò tó àwa bẹ́ẹ̀ kí ló dé sí gbèsè ayé làwọn ilé yìí ìkan tiẹ̀ wà wọ́n ti bá débi wípé wọ́n wá mú okùn tá fi ń ṣe bàtà láyé àtijọ́ laces ni wọ́n máa so mọ́dì tó bá pàdé ẹ lọ́nà báyìí kí ló jẹ́ kí fọ̀wé láyé àtijọ́ nígbà àwọn bàbá wa ṣe tọ́ wa
bọ́mọdé bá pàdé àgbàlagbà ó mọ̀ rí o ó mọ̀ rí o ọmọ yẹn á lọ lẹ̀ tán ni ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ mà láyé sọ akọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn àbíkí ó ṣẹlẹ̀ àbẹ̀ ṣẹlẹ̀ tó bá sọ̀rọ̀ ju tó bá tẹ ojú ẹ̀ ìtọ́jú dà sí nìyẹn kódà bàbá bẹ̀rù ọmọ gan lù lẹ́gbà mí pàápàá mẹ́fà ṣọ́ra mọ́tì máa dá díṣà ẹ̀rọ jókòó jọ láyé tí ní ẹjọ́ láyé gbà tí ní ẹjọ́ ọlọ́run ò ní jẹ́ kémi bá wọn tọrú ọmọ bẹ́ẹ̀ o ilẹ̀ ní kẹ́yìn òbí ti jẹ́ ká mójú táwọn ọmọ wa láti ilẹ̀ wá kábà má kẹrùn sọ sáré ni o ẹ̀jẹ̀ kábà má kẹtàn sáré jàre ẹ̀jẹ̀ akẹrùn sọ̀rọ̀ sí ẹ má rí bẹ́ẹ̀ lára ọmọ yín kẹ́ pè lẹ́rẹ̀ ẹ̀yin ò ẹ̀yin ìyá kẹ́ẹ̀dẹ̀ ṣọ́ra ẹ̀yin ìyá tẹ́ ń kọ́fà wọn bàbá kí ni bàbá mọ̀ ń gbà mí ṣé bàbá tó ti máa dààmú lọ ẹ̀yin ìyá náà wà pẹ̀lú 24/7 ẹ̀yin lẹ́ẹ̀ máa bá wọn bò lẹ́ẹ̀ máa bá wọn bò ẹ̀yin náà ẹ̀dẹ̀ fọkàn lọ́kàn balẹ̀ lé ẹ wo fídíò tá a kọ́kọ́ ṣó nítorí wíìgì àwọn ọmọ yẹn dẹ̀ ń wò àwọn ọmọ yẹn àwọn ọmọbìnrin yẹn ń wò àwọn ọmọ yẹn ń wò kí lóbìnrin yẹn ń gbì sí ẹ̀mí àwọn ọmọ ẹ̀ táwọn ọmọ yẹn bá jọ ọmọ kọ́mọ tí wọn ò jọ ọmọ rẹ̀ lọ́wọ́ ara wọn tó rán rẹ̀ nítọ́ wọn ṣe rí ìyá rẹ̀ tó bá lọ jẹ́ pé ìwà ìyá yẹn ni wọ́n lọ sínkì sórí tán bá délé ọkọ tán máa ṣe lé ọkọ wọn rè ló jẹ́ pé kẹ́yìn òbí kẹ́ ẹ pé ẹ̀dọ̀fóró kẹ́ ẹ pè padà wálé kẹ́ ẹ rorí ara yí pàápàá jùlọ ẹ̀yin obìnrin lé ọkọ ẹ jẹ́ aṣọ́ra àní ráàní fẹsẹ̀ sọ àní kábàámọ̀ lórí àwọn ọmọ yìí lágbára Ọlọ́run láyọ̀. Kekule gbọ́ kó wí fún tòkun káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀ kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàsà nílẹ̀ yìí ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí ó yá ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà gan ni àfíjí ìròyìn ò táfojúbà bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé ilé-iṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà ìgbín wa ń kọ́ mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá ṣe ẹ̀ wá rò wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí kílẹ̀ tún dúró dè ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí. Mo rántí ìkànnì tí mo fẹ́ fi kún ẹ má bínú àfi kí n tún padà wá. àwọn ọmọléèwé tẹ́ ìran ní skul ǹjẹ́ ẹ̀yin òbí ń lọ wò wọ́n náà pé kí ni wọ́n ṣe ń skul ìmúra ẹlòmíì léèwé ló jẹ́ kán jí gbé ìmúra ẹlòmíì léèwé ló jẹ́ kí wọ́n sọ di ẹni tí wọ́n lò táwọn olóṣèlú lò táwọn agbénipa lò wọn ayọ̀ nǹkan lára ẹ̀ wọ́n wá rókú ẹ̀ níbì kan ọ̀rẹ́ lẹ́lòmíì tẹ̀lé lọ gbèsè ayé tẹ́lòmíì gbé léèwé kì í ṣe gbèsè ayé tó dáa ẹ wo àwọn ọmọ méjì tí mo fẹ́ ká wo fídíò wọn àwọn yẹn lémi ó máa fi ṣe lọ́ntèmi àwọn ọmọ léje méjì ọlọ́pàá ṣe pàrédì wọn láìpẹ́ Kwara Poli náà wà wọ́n ní kan ó ń bá wọn ṣiṣẹ́ ní clubhouse ìjọba sáti clubhouse yẹn ẹni ní clubhouse àti òun náà bá jọ ń dètì ara wọn kọ́dẹ̀jọ ṣe yùnkẹ́yùnkẹ́ ló bá tún invite ọ̀rẹ́ ẹ̀ kejì káwọn ṣe tún sọ̀rọ̀ irú tí yín ká tí ẹ ti máa ń polówó yẹn ẹ̀rọ wa ní káwọn náà ṣe tún sọ̀rọ̀ àwọn méjèèjì pẹ̀lú ọkùnrin tó fẹ́ bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ wọ́n dé ọkùnrin yẹn mọ́lẹ̀ wọ́n fẹ́ gba àwọn nǹkan lọ́wọ́ ẹ̀ mo rò pọ́kùnrin gẹ̀ẹ́tì wọn ó pariwo náà bá fi nǹkan dọ́kùnrin ó ti kú nù o wọ́n pa ọkùnrin yẹn ó kú fínfín kódà wọ́n tún fún láwọn oògùn kan lò pàápàá ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́nu wọn ẹ gbọ́ gbèsè ayé táwọn ọmọ wa ń gbé àwọn ọ̀dọ́ ni o ọmọ kéékèèké ẹ wò wọ́n ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ. Because of me being on the bed and just harassing him and everything, my friend went to the bag,
we already had this thing before. We already had in our bag that we were supposed to like give to him so that he will sleep like after, so in case, so that we'll be able to leave. So my friend poured it in her hand, and when she tried to pour it into his mouth, he turned his face away and it didn't enter his mouth. He said he didn't need it to lighten up his mood. So I think at that time she was now getting impatient because it was raining before. And as the rain stopped, everywhere became quiet and like we were running out of time. So that was when she took the phone and she was placing it in front of his face. I was even surprised because before she even picked up the phone, with everything that was going on, it was not suspicious. It did not, like, it was just like willingly doing everything. So I was also like surprised that how come he did not even like think about anything, like he allowed us tie his hand and his leg so easily like that. So when my friend put the phone in his face, he thought we wanted to video him. So he was not like, we should not video him, we should not video him. That was when he now pushed me off the bed because I was already sitting like on his leg before. That was when he now pushed me off the bed. So my friend got on him and she put the phone in his face and tried to like unlock the phone with his face, like since he didn't have, because the man is like, he did not have like cash or anything with him that day in his pocket or anything, and we didn't go to his car, so there was nothing else that we could do except if we were able to like get money from his account. So when my friend put the phone in front of his face, that was when he now freaked out and he now started like shouting and everything. I don't know how he managed to lose the rope that was used to tie his hand, and he started hitting. Mom just drove in. So when the die me. Daddy will get salary. Yes, I know see mommy. I know see mama, cause they so that when I look here. Don't let me get worried. My brothers are hungry. Daddy got the money. Make I go bully. I go bully, but I no go class. Daddy, I am sorry. I don't do Yahoo. I don't take Banku. I'm a pastor to one who I you. Mommy just they pray. Daddy just they pray for me. Make it better for me. Me I no go school. Only thing I fi do is to be a Jew. This kind of life will die on me. And you know loco, you want me love. BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọn wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọn wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Babagbagede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.